fọkàn balẹ̀ kò séwu lórí ọ̀rọ̀ tí Trump sọ nípa Nàìjíríà. Tinubu ló kéde bẹ́ẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ti ké pe àwọn ọmọ Nàìjíríà láti fọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ tí Donald Trump sọ pé ó ṣeéṣe kí Amẹ́ríkà kó ọmọ ogun wọ Nàìjíríà láti kojú àwọn agbésùmọ̀mí tó ní wọ́n ń ṣekú pa àwọn Kìrìsìtẹ́nì. Tinubu sọ pé ìjọba gbé ìgbésẹ̀ láti pèsè ààbò tó péye fún aráàlú àti dúkìá ọmọ Nàìjíríà. Mínísítà fún ètò ìròyìn Muhammad Idris ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fáwọn akọ̀ròyìn lẹ́yìn tí ó ṣèpàdé pọ̀ tán pẹ̀lú Tinubu. Mínísítà ṣàlàyé pé ààrẹ ń gbìyànjú agbára rẹ̀ láti rí i pé ètò ààbò gbé pẹ́ẹ́lí sí ní Nàìjíríà. Mínísítà fún ètò ìròyìn àti ìlú koro sọ pé a sọ̀rọ̀ pẹ̀lú ààrẹ Tinubu lórí ìdúkokò Trump mọ́ Nàìjíríà. Tinubu ń ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ tí Trump sọ lọ́wọ́ ó sì ń wá ọ̀nà láti sọ fún gbogbo àgbáyé nǹkan tí ìjọba rẹ̀ ń ṣe lórí ètò ààbò Nàìjíríà. Ọ̀gbẹ́ni Idris sọ nínú fọ́nrán ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe pẹ̀lú iléeṣẹ́ múhùnmáwòrán NTA wípé ìgbésẹ̀ Tinubu èyí tó fi yọ àwọn ọ̀gá iléeṣẹ́ ológun Nàìjíríà ní nǹkan bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn níṣe pẹ̀lú èròǹgbà ààrẹ láti ṣàtúnṣe ètò ààbò tó mẹ́hẹ ní Nàìjíríà. Ṣíṣe àpèjúwe Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí kò bọ̀wọ̀ fún ẹ̀sìn kì í ṣe òtítọ́ rárá. Ìwé òfin ilé wa là kalẹ̀ wípé ẹnikẹ́ni lómìnira láti ṣe ẹ̀sìn tó bá wù ú láìsí ìdíwọ́ kankan. Ààrẹ ń ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ tí Trump sọ nípa Nàìjíríà lọ́wọ́ báyìí. Mo sì gbàgbọ́ pé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ń bọ̀ wá di ìtàn. Iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Ìjọba sì tún ṣe àgbékalẹ̀ ọ̀nà ìbáraẹnisọ̀rọ̀ táwọn orílẹ̀-èdè àgbáyé yóò fi mọ nǹkan tí Nàìjíríà ń ṣe lórí ọ̀rọ̀ tí Trump sọ. Mínísítà fún ètò ìròyìn fi kún ọ̀rọ̀ rẹ̀ pé Tinubu ti ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀sìn ní Nàìjíríà. Ó ní onírúurú àjọ ní ìjọba àpapọ̀ ń bá sọ̀rọ̀ láti rí i pé àwọn agbésùmọ̀mí tó fẹ̀mí aráàlú ṣòfò dẹni ìgbàgbé. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí. Ẹ bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 16 bàbá gbogbo.